ọkùnrin adẹ́rìn-ín-pọ̀ṣónú kan tí gbogbo ayé ń pè ní Brain Jota ní kòpẹ́kòpẹ́ yìí ló fi orin ẹ̀yà Ìgbò kan ṣe ìdíje. Orin ọ̀hún sì nítumọ̀ púpọ̀, ó ní ìtàn tó kọ́ni lọ́gbọ́n. Ìtàn ọ̀hún la fẹ́ sọ lónìí. Ẹ káàbọ̀ sí ìkànnì Àrọ́bá Folktales. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin bá wa pàdé lórí ìkànnì yìí, ẹ tẹ agogo ìrántí kẹ́ẹ̀sì pín fọ́nrán yìí fún gbogbo àwọn olólùfẹ́ èdè Yorùbá pátápátá àti àwọn tó nífẹ̀ẹ́ sí ìtàn ògidì. Ní agbègbè kan ní ìlà oòrùn Nàìjíríà, àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ní agbègbè tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ọmọbabìnrin kan wà ní agbègbè náà, Adá ni orúkọ rẹ̀. Púpọ̀ ọkùnrin ìlú náà ló fẹ́ láti fi Adá ṣe aya, wọ́n sì mọ̀ ọ́n káàkiri gbogbo ìletò àti àdúgbò náà. Kì í ṣe nípa ti ẹwà rẹ̀ nìkan, ṣùgbọ́n nítorí ọgbọ́n àtinúdá àti oore ọ̀fẹ́ tó ní. Ọ̀pọ̀ ọkùnrin láti ọ̀nà tó jìn àti ẹsẹ̀ kùkú ni wọ́n ti wá láti fi Adá ṣe aya. Wọ́n wá ojúrere kábíyèsí àti ti ọmọọba pẹ̀lú. Tòun ti bí wọ́n ṣe lówó tó, tí wọ́n nífọ̀n tí wọ́n sì lè kanna. Ọmọbabìnrin kọ̀ jálẹ̀, ó lóun ò fi kankan nínú wọn ṣadé orí. Ọ̀rọ̀ yìí dàrú mọ́ kábíyèsí lójú. Ó wá pe gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀ àti gbogbo ẹbí pátápátá láti mọ ìdí tí Adá fi kọ̀ jálẹ̀ tó lóun ò lọ́kọ. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tó lè dáhùn nítorí pé wọn kò mọ èrò ọkàn rẹ̀. Ní gbàgede níbi tí kábíyèsí, ayaba àti àwọn ẹmẹ̀wà wà tí wọ́n ti ń jíròrò lórí ọ̀rọ̀ yìí, ibẹ̀ ni ọmọbabìnrin ti wọlé, ìyún Adá. Wọ́n bi léèrè wípé kí ló rí tó fi kọ̀ jálẹ̀ láti fi kankan nínú àwọn ọlọ́lá tí wọ́n wá látòkèèrè àti ẹsẹ̀ kùkú. Kí ló rí tó fi kọ̀ láti fi kan nínú wọn ṣe adé orí? Ó dáhùn, ó wojú bàbá rẹ̀, ó ní bàbá mi, gẹ́gẹ́ bí ọmọbabìnrin tí mo jẹ́, ẹnikẹ́ni tó bá máa fi rú mi ṣe aya, ó nílò láti wá sí ààfin yìí pẹ̀lú ẹranko kan tí wọ́n ń pè ní erin. Bírú ọkùnrin náà bá ti mú ẹranko tí wọ́n ń pè ní erin dání gẹ́gẹ́ bí ẹrù ìyàwó, kò burú, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ló tó gbangba sùn lọ́yẹ́ láti fi rú mi ṣaya. Èyí ni ọ̀rọ̀ tí Adá wí. Èyí ń ọmọbabìnrin nígbà tí wọ́n bi léèrè pé kí ló dé tó kọ̀ láti yan adé orí láàrin àwọn ọkùnrin olówó ọlọ́lá tó ti wá láti ọ̀nà jíjìn òun ẹsẹ̀ kùkú. Ọ̀rọ̀ yìí ya gbogbo àwọn tó wà lórí ìjókòó lẹ́nu. Ó ṣe wọ́n ní kàyéfì. Kábíyèsí sì pàṣẹ, ó ní tó bá rí bẹ́ẹ̀, ẹnikẹ́ni tó bá fẹ́ fi ọmọ òun ṣe aya, kó lọ mú ẹranko tí wọ́n ń pè ní erin wá. Bó bá ti mú wá, àbùṣebùṣe ó ti ṣetán láti di ọkọ ìyàwó nù. Ọ̀rọ̀ yìí ni gbogbo àwọn tó wá láti fẹ́ ọmọ bá gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì sún sẹ́yìn nítorí pé wọn lágbára láti mú ẹran erin wá sáàfin. Ọ̀rọ̀ yìí tàn káàkiri gbogbo ìlú, gbogbo èèyàn ló sì mọ̀ wípé ọmọbabìnrin ti ṣetán o, ṣùgbọ́n ó ní n tó bá dé. Lọ́gán tí ìròyìn náà kan ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ lára, ó pinnu láti lọ sí ààfin láti lọ fi èrò ọkàn rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ láti fẹ́ ọmọọba àti láti lè mú ìlérí rẹ̀ ṣẹ. Bó ṣe wọ ààfin, lẹ́nu tí ń ya gbogbo èèyàn, àwọn ẹ̀ṣọ́ bá sì ń wò ó tìkà tẹ̀gbin. Ó fẹ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ ọba wọn lé e dànù. Ó padà sílé lọ́jọ́ kejì, ó lọ túnra mú, ó tún padà gba ọ̀nà ààfin lọ. Gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tí ìjàpá jẹ́, ó rápálá wọnú ààfin. Bó ti ṣe súnmọ́ kábíyèsí, ó dọ̀bálẹ̀ gbalaja, ó ní, kábíyèsí, kẹ́ ẹ pẹ́ o, mo wá láti wá fẹ́ ọmọbabìnrin, mo sì ṣetán láti ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ gẹ́gẹ́ bí ọmọbabìnrin ti wí. Ẹnu ya kábíyèsí nípa ìgboyà tí ìjàpá ní yìí, ó sì fi ṣe yẹ̀yẹ́. Ó rẹ́rìn-ín, ó ní ṣerú rẹ̀ náà ń sọ. Kábíyèsí wí pé ǹjẹ́ o tiẹ̀ ṣetán láti mú gbogbo ìlérí ṣẹ gẹ́gẹ́ bí mo ti wí? Ìjàpá dáhùn, ó ní kábíyèsí, gbogbo ohun tẹ́ ẹ sọ pátá ló yé mi. Ṣé bí erin ni wọ́n mú wá, yóò sì kàn yín lára. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìjàpá kúrò láàfin ló ti bẹ̀rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí fi ọ̀kọ̀ kó èjì. Ó ń ta oríṣiríṣi ọpọlọ ọ̀nà tó lè gbà mú erin wá sáàfin. Nínú ìlú tá à ń wí yìí, erin jẹ́ èèyàn kan tí gbogbo èèyàn bẹ̀rù nítorí pé ó ní agbára tó pọ̀, ó sì lókìkí, ó níyì nínú ìlú yìí. Lọ́gán ló lọ bá erin. Ó sọ fún erin wípé kábíyèsí rán mi sí ọ. Kábíyèsí sọ wípé àwẹ̀jẹwẹ̀mu kan wà láàfin,
àwọn sì fẹ́ kó jẹ́ alága àwẹ̀jẹwẹ̀mu ọ̀hún. Inú erin dùn gidigidi láti gbọ́ ìpè kábíyèsí, ó sì ṣèlérí fún ìjàpá wípé òun ó wà níbi àwẹ̀jẹwẹ̀mu ọ̀hún. Ọjọ́ tí ìjàpá dá fún erin fún àwẹ̀jẹwẹ̀mu pé ìjàpá gbéra ó lọ bá erin. Ó ní mo fẹ́ ká jọ rìn papọ̀ ká sì jọ dé ọ̀dọ̀ kábíyèsí nígbà kan náà. Bí wọ́n ti ń lọ lọ́nà, erin rí wípé ìrìn tó ń rìn ó yá ju ti ìjàpá lọ. Ìjàpá pé kó rọra mọ́ rìn tàbí kó pọn òun sẹ́yìn káwọn jọ dé ààfin nígbà kan náà. Erin gbà láti pọ́n sẹ́yìn, ó sì bẹ erin wípé kó jẹ́ kóun mú okùn kóun so mọ́ ọ lọ́rùn kóun lè fi so ara òun mọ́ ọ lẹ́yìn kóun mọ́ bá jábọ́. Erin sì tún gbà fún un nígbà ẹ̀kejì. Báyìí ni wọ́n ṣe so ara wọn títí tí wọ́n fi dé ààfin. Lọ́gán tí wọ́n wọ gbàgede, ariwo ńlá sọ, inú erin sì dùn, ó rò wípé torí tòun ni gbogbo èèyàn ṣe ń pàtẹ́wọ́. Lójijì ni ìjàpá fò bọ́lẹ̀ ní ẹ̀yìn erin níbi tó pọ̀n sí. Ó sì mú okùn tó fi so ara rẹ̀ mọ́ ọrùn erin, ó sì fà á lé kábíyèsí lọ́wọ́. Ṣé ẹ sì mọ̀ wípé ó ti so okùn ọ̀hún mọ́ ọrùn erin tẹ́lẹ̀ níbi tó ti sora rẹ̀ mọ́ lẹ́yìn. Ìjàpá fa okùn ọ̀hún lé kábíyèsí lọ́wọ́. Ó ní gẹ́gẹ́ bí àdéhùn tí mo sọ wípé wọ́n mú erin wá sáàfin, erin rèé o. Kábíyèsí fa okùn erin ọ̀hún lé àwọn ẹ̀ṣọ́ ọba lọ́wọ́, ó sì fa ìyàwó lé ìjàpá náà lọ́wọ́ pẹ̀lú. Erin gbẹ́jú pẹ́úpẹ́ú. Ìgbà yìí gangan ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ṣe lòun kó sí páńpẹ́ tí ìjàpá tó dẹ sílẹ̀ fóun. Erin jà fitafita, àmọ́ aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn ti rìn ìrùwó já. Kábíyèsí mú erin mọ́lẹ̀, ìjàpá sì lọlé pẹ̀lú ìyàwó tìlù tìfọn àti ijó. Bí ìwọ bá ń rí fọ́nrán yìí wò fún ìgbà àkọ́kọ́, ìkànnì Àrọ́bá Folktales náà ló já sí. Ṣèrànlọ́wọ́ nípa títẹ agogo ìrántí kó o bá lè máa rí wa wò ní gbogbo ìgbà tá a bá fi fọ́nrán míì léde. Ẹ sì pín káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn olólùfẹ́ èdè Yorùbá pátápátá kó bá lè kárí ilé kó lè kárí oko. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o.